Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Mo kí gbogbo wa ní lérò lẹ́yìn òdì, mo kí wa pé akúwójú ọjọ́ ṣe rí, mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín olólùfẹ́ yín Dr. Zabby's Talk Show ayé ọpẹ́ yọ. Ṣé ọlọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, òun ni ayé ọpẹ́ ló máa fi máa yọ fún wa. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Mo kí gbogbo ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ṣe máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí. Àwọn nǹkan wo la máa ń gbé yẹ̀wò lórí ìkànnì wa yìí, èyí tó jẹ wá lógún bẹ́ẹ̀ tí ò kì í ṣe 100%, tó jẹ́ pé 250%. Báwo la fẹ́ kúrò nínú oko ẹrú amúnisìn? Bẹ́ẹ̀ náà la tún máa ń sọ̀rọ̀ lórí báwo la fẹ́ kúrò nínú oko ẹrú tí àwọn òyìnbó tán wá gba ọgbọ́n ìmọ̀ àtòyé wa, tán withdraw ẹ̀ kúrò, tán wá mú titi wọn kó sínú ẹ̀. Àwọn wá sọ fún wa pé nǹkan táwọn ń ṣe leléyìí o, nǹkan tẹ́ lè ṣe leléyìí o, tẹ́ máa fi rí ìjọba ọ̀run, ẹ gbọ́, ẹ gbọ́dọ̀ padà ń bẹ̀ o. Bọ̀ ìgbà tó yá táwọn padà ń bẹ̀, àwọn ò wá padà wá ló jẹ ọba ọ̀run mọ́. Ìyẹn náà pẹ̀lú nǹkan tá a máa ń gbé yẹ̀wò ń bí. Lọ́lọ́kanòjọ̀kan la máa ń gbé ètò lọ́lọ́kanòjọ̀kan yẹ̀wò lórí ìkànnì wa. Lórí ìkànnì wa yìí náà dẹ̀ tó jẹ́ wípé àwọn èèyàn la pè àpérò. Ẹ mọ̀ pé èrò yàtọ̀ sí àwọn ènìyàn. Ó dẹ̀ mọ̀ pé àwọn tó tajọ máa ń ṣètò náà, àwọn onílàákàyè, àwọn ìyá mi, àwọn bàbá mi, àwọn ẹ̀gbọ́n mi àtàwọn ẹlẹgbẹ́ mi tajọ máa ń ṣe làákàyè. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí. Akóbójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti darapọ̀, tẹ bá ti ń gbọ́ mi. Mi ò ní ṣìwí, ẹ̀yin náà ní ṣìwí gbọ́. Agbára lọ́wọ́ Ọlọ́run, mi ìdẹ̀ ní wá jọra mi lójú. God bless you, one love tá a máa ń lò yẹn náà ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Now, ẹ jẹ́ ká go straight to the point. But kó tó di pé a go straight to the point, gẹ́gẹ́ bí ẹ̀yin tí ẹ mọ̀ bí mo ṣe máa ń ṣe ètò, báyìí máa jọ ń ṣètò wa lórí ìkànnì yìí. Àwọn kan máa ń lọ fún preamble, a máa ń lọ fún warm up, a máa ń lọ fún exercise. Exercise mo gbé wá lọ́jọ́ títí òní, ó fọ́ọ̀nì kò dẹ̀ tún fọ́ọ̀nì. Inú ibi ni ire wà, inú ire náà ni bí wa, ó so mọ́ra wọn ni. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé a fi máa ń àwọn ẹlòmíì máa ń sọ síta, àwọn ẹlòmíì kan máa ń rò. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wò náà kó tó di wípé a kàn máa sọ̀rọ̀ lé lórí díẹ̀. Ẹ̀yin tí ẹ bá mọ báyìí máa ń ṣe lórí ìkànnì wa kó tó di wípé a bẹ̀rẹ̀ gan lásán gan, wípé mo sọ wípé mo kí yín o, àwọn tèmi wọ́n ti bá mi tẹṣẹ́ bọ́tì, wọ́n ti ṣe wọ́n ti bá mi like. Bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mo pé tó fẹ́ náà lèmi náà kí yín pé a kú owó ọjọ́ ṣe rí. God bless you. Now, ẹ jẹ́ kí n wo nǹkan tí mo fẹ́ gbé wá fún wa, wípé ká kọ́kọ́ fi ṣe ká digest ẹ̀ wọlé náà. Now, here we go. Ìwọ ló wà. Ó funny kò dẹ̀ tún funny, but ẹ jẹ́ ká lọ síbẹ̀. First of all, babe, no vex, I want to ask you something, abeg. What's happen? First of all, if I was a worm, would you still get married to me? One waiting now. Worm, like worm. Worm. What do you mean by worm? Fair wait. Then, what if you wake up, then I don't marry another person? What do you go do? If I wake up, you don't marry another person? What would you do? First of all, now to wire your husband like 200k. I don't understand. Yes, now go church. Whether on Sunday or not be Sunday, go do Thanksgiving. Gather all my guys and buy beer, buy sweet and chop, celebrate. Go do party for 3 straight days. Whether that's Saturday or Sunday, Friday, we don't club for like 3 straight days. Then I get my life back. I know. Wait, though. I know. Just get. Why? Wait. Hey God. So you mean say I be problem for your life since? You will be asked the question. What you be the thing before? Jesus Christ. What you be the thing where they ask the question? You know if you sit down one place like this, nobody stop person. What be your problem? Every time I have to ask careless question. If Nami can tell you now, say you wake up one day you see me, I don't marry another person. How you go? What you go tell me? Oh, you it is I go vex. It go pain me. If I know your husband, to God made me. I go dey pay him every day for saving my life. If you don't know. You go just sit down like this, start to cook waiting go torment person. I know read again now. Enjoy what you want to do. Oh my God! Ọkọ̀ gbá tí òyìnbó wọlé. Òyìnbó ló kàn lè wé títí tó máa sọ wípé ó mọ nǹkan tí wọ́n mọ nǹkan tó fẹ́ dà tó bá tún padà wá sáyé. Tó ń bá tún padà wá sáyé, òun kóun di ológo tàbí kóun di ajá. Òun náà gbàgbé wọlé pé kí ló owó kọ́ máa dànà.
Tí wọ́n láìkí láti di oh my God, but ibi tó ń lọ ń bẹ̀ ni wípé tí bá tiẹ̀ fi ẹ́ sílẹ̀ gangan sìn, báwo tiẹ̀ ni àwọn ẹlòmíì máa ń wo jẹ́ kí kọ́lọ́run kó ṣàánú fún wa kọ́lọ́run kó ṣàánú, ẹ rí pé ó fọ́ni tàbí kò fọ́ni, ó fọ́ni tàbí kò fọ́ni, kọ́lọ́run kó ṣàánú wa. Ìgbà tó dẹ̀ ti wá gbọ́ nǹkan tó máa gbọ́ ń sìn tọkọ ni bóyá òun rò pé òun ni òun lòun jẹ́ the best, wípé tí ò bá sí òun gan pàápàá gan òun ṣọ́ wípé ọkọ yẹn gan kò lè exist láyé. Ìgbà tọ́kọ wa ń sọ fún sí wípé ó wá fi mí sílẹ̀ pé ayé mi ti dà ní, màá tún máa ọkọ tó fẹ́ yẹn màá tún máa bọ́ màmá fún yẹn. Ìyẹn ló mọ̀ pé jẹ́ ń tètè jókòó dáadáa, jẹ́ ń tètè tẹ ìdí mọ́ ìjókòó mi ń bí báyìí. Oh my God. Now akíwa lọ́lọ́kanjọ̀kan wípé akọ̀bójú ọjọ́ ṣe rí, Yorùbá ní mí, Yorùbá ní ràn mí, èwo ni a ní àti fẹ́, èwo la fẹ́ gbé yẹ̀wò gangan ni wípé àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó, àwọn nǹkan tá ti ń sọ láti àwọn ìgbà kan rí, a máa ń sọ pé àwọn èèyàn bọ́ síta, àwọn èèyàn sọ̀rọ̀, hàn sótọ̀ ọ̀rọ̀, hàn la ojú, hàn sójú abẹ́ǹkó. Mo tiẹ̀ ní fídíò kan bí báyìí, ó dùn mọ́yàn létí láti gbọ́ wípé at last, at the end of the day, one Nigeria, how market, ẹ̀yin náà lè padà náà lè tún fẹ́ padà fi ẹnu ara yín sọ, ó mà ṣe ní láàánú o, but ẹ dìbò wọ́n máa wọlé, that is the problem. Because tí gbogbo Nàìjíríà gan tán bá dúró pé àwọn ò dìbò, àwọn pípò yẹn mọ nǹkan tán máa ṣe. Ṣèbójú ayé kòròkòrò náà ṣe ń rí tán rí wípé ìbò kọ́lẹ̀ lẹ́yìn ìgbà yẹn kí ló ṣẹlẹ̀? Àwọn tán ní kán wá láti wá ṣe investigation, láti wá mójútó gbogbo bó ṣe jẹ́, ìgbà tán give report kí ló ṣẹlẹ̀? That's Nigeria for you. Now kó tó di pa wọnú agbami ètò torí tètè ní ìmọ̀ ó kọjá bẹ́ẹ̀, àwọn ìyá wa àwọn bàbá wa kan wà níbi tó jẹ́ wípé tẹ bá wá gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ ẹ máa fi mọ̀ wípé àti gbogbo ẹ lọ kò sí solution, there's no solution, no solution. Ẹ̀sìn ò lè fún wa ní solution, no. Àwọn ìjọba solution tán lè fún wa ni wípé kán gbọ́ nǹkan tí aráàlú fẹ́. A ní a fẹ́ pín, ẹ sọ wípé kò rí bẹ́ẹ̀, tàbí wọ́n tún sọ wípé ẹ fún state, ẹ fún oníkálukú ní àwọn tó máa mójútó ìgbésí ayé ara wọn, ẹ tún ní kò rí bẹ́ẹ̀. Inú ìlà ìlò yìí òun lẹsẹ̀ pé fẹ́ wà. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn professors, àwọn akọ́ra wọn jọ yìí tẹ́ ń gbọ́ òtítọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn, kò ní jẹ́nu tiwa nìkan, because tó bá jẹ́nu tiwa irọ́ ló ń pa àwọn tán níṣẹ́ according to báwọn kan yìí máa ń sọ, àwọn tán ní irọ́ ló ń pa, kò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká sáré lọ. Jerrycan of diesel. Mr. Economist, how is the Nigerian economy faring under the leadership of Tinubu? As far as I'm concerned, the economy is not working. Come again. As far as I'm concerned, the economy is not working. Okay, tell Nigerians, is our economy indicating green or red? At what stage is the Nigerian economy? Nigerian economy is not in green. Nigerian economy is not in amber. Nigerian economy is in red. So guys, Tinubu must have gone hiding. Tinubu must have gone hiding after this video was released. Honestly, these people have lambasted the president of Nigeria. This is no longer time to say, I am a member of the APC. Let the truth be told to power. At least for people who have conscience, let them tell Nigerians the truth that, things are collapsing. The state of things are nothing to write home about. I'm going to allow you watch this video in full. Just take a look at this. As far as I'm concerned, the economy is not working. Nigerian economy is not in green. Nigerian economy is not in amber. Nigerian economy is in red. The only thing is, it is not yet in crimson. That is it. I have reasons. In a country where the
monthly minimum wage of a citizen cannot buy a 50 kg bag of rice, that economy is in trouble. In a country where the minimum wage of citizens cannot buy a 50-liter diesel jerry can of diesel, quote me that that country is in trouble. So we are living in a country where the variables are wrong. They are not working. We are on the wrong trajectory. I've analyzed it from an engineering perspective. We are wrong. I analyze it as a chartered accountant. We are wrong. I've analyzed it as a tax practitioner and a chartered tax analyst. Nigeria is on the wrong track. And we are talking about media moderation now. You are seeing a country where strategic industrial sectors are collapsing. Strategic domestic sectors are collapsing. Strategic commercial sectors are collapsing, and somebody will tell me the economy is working. The economy is not working. Okay. And we better get it right. You're talking about you're talking about a country where between 1965 and 1989, the then generation of leaders that we felt were illiterate conceived the idea of having at least 4 refineries. As a practicing petroleum engineer and a gas engineer from 1990 to now 2024, you're talking about 34 good years. The generation of leaders that we have didn't deem it fit to maintain what they inherited. They didn't deem it fit to construct a single refinery. Do you expect anybody to tell you that we are going to run into energy crisis? You don't need anybody to tell you that we're going to run into energy crisis. Look at the institutional investors that are in Nigeria, especially the multinational companies. They are running away because of business climate hostilities. And somebody will tell me, with my engineering knowledge, with my accounting knowledge, that they are divesting. You can't tell me that. They are not divesting. They are running away because we are experiencing business climate hostilities. It is only in Nigeria that you see people you call leaders, they cannot tell you the difference between commercialization, privatization, liberalization, or even deregulation. This is the country we belong to. Okay. But so it's not working. It's not working. It's zero. So for you, it is not working. Let us hear Dr. Peter side. I will give the way forward. Yes. I will explain. Let's see. How do we describe it? Thank you. Very much. Thank you very much. I don't know if you can hear me. Is it working? Thank you very much. My understanding, first, let me confess that I was conscripted to this panel by Dr. Killer, and truly I was scared. You know, he's a killer. If I don't comply, you know what can happen. When a killer invites you and you refuse, you turn it down, he will do what killers do. Okay, that I should collect that microphone. You want the microphone? Okay. Is that okay now? Okay, you were saying bad things. Maybe that's why you. All right, so he was saying bad things about. And if you know Magnus Onyibe, I'm sure you listened to Dr. Ruben Abati and Professor Edosa that he's associated with arresting people. He arrested me. So then, my understanding is that we should talk about President Tinubu's economic policies, development strategies, and the impact. We cannot, and let me be straight up, and I'll say 2 things. The first is that I am not an economist. My only claim is that I'm a street economist. Well, that's right. So it's not only Magnus Onyibe that is leading from the street. I am on the street. The second thing I like to confess is that I'm a member of the APC. But for the purposes of this conversation, I practice what is called rational detachment. I'm going to detach myself from APC and look at things objectively. Okay. No, stay there. Now, talking about President Tinubu's economic policies. 2 are outstanding or preeminent.
Nobody can deny the fact that he's focused on reforms. And two are prominent, like I said. The first one is the removal of the fuel subsidy. The second is the floating of the exchange rate or unification of the exchange rate. Unfortunately, these two key policies have produced unintended consequences. And I'm not a specialist in giving bad news. But the truth of the matter, I don't know if you call this bad news, is that the two policies have produced negative unintended consequences. And I'll just point to some of the impact of these policies. Reforms typically are supposed to produce better outcomes, improve outcomes that will impact on the lifestyle and the living standard of the people. But in this specific instance, in the current instance, now, unfortunately, we have consequences that are not cheering, that anyone is not excited about. And it's not about intentions. The intentions may be right. Today, we are facing inflationary pressure. At the time the president came to power, inflation, month-to-month inflation, year-to-year inflation in the neighborhood of 22%. Today is 33.2%. Now, food inflation was in the neighborhood of 20-something percent. Today is 40%. What it means is that certainly it's going to impact on the living standard of the people, the average Nigerian. Of course, if you look at the other consequences, the issue of foreign exchange. Today, with 30,000 naira, you can buy by far less. And I was arguing, I had a series of engagement with labor leaders when my last column talked about the minimum wage, and I said numbers versus value. And I had a typical argument with labor leaders, and I said, listen, I support a minimum wage increase outright. Clearly, I make that position clear. But let's also begin to emphasize productivity and value, not just numbers. If you increase minimum wage today to 1 million naira, and your 1 million naira cannot buy what 30,000 used to buy, or what 30,000 could buy a few months ago, you've got nothing. And so as we push for minimum wage increase, let's push for two other things. Can government take critical steps to reduce cost of living? And can government take other steps to enhance productivity? Let's our productivity per unit justify the increase in minimum wage. If we don't do that, we'll have cyclic inflation and we'll continue to be on the same spot without making any progress. Meanwhile, we're talking about numbers, but not values. So on the Tinubu tubonomics, let me take the word of tubonomics. Let me take the word of Magnus Oyibe. You know, he's been credited with the capacity to coin words. We have challenges. That's the truth. The policies are producing unintended consequences. And like I said, it's not about nobility of intentions. Yes. Perhaps the conception, the implementation, or the execution, there's something we're not getting right. We need to review it. It's not enough to buy ideas or pick up ideas, hook, line, and sinker. We should also look at the context. Every policy policy can be efficient dependent on the context. The context might change. If we execute a policy in Singapore and execute the same policy in Nigeria, they are certainly not going to produce the same effect. They are not going to produce the same impact. And so, in summary, because I know that other panelists have contributions to make, my position is that the intentions may be good, but it is not producing desired positive results. So let's review the economic policies and make it fit for purpose. Thank you very much. Thank you very much. Yes, Mr. Bebe. There's no doubt that we're going through hell. I don't want to bring the temperature down a bit because Comrade is so heated. And if we have a lot of heat, we also need some light. There's no doubt we're going through hell. But my question is always, because the general... Now, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé akúbójú ọjọ́ ṣe rí àwọn èèyàn ibi àwọn tán lè sọ̀rọ̀ àwọn tó tiẹ̀ ní change díẹ̀ lọ́wọ́ àwọn ló ń ta lára àwọn lára nǹkan yìí how much mọ̀ wípé ẹni tí ò tiẹ̀ ní nǹkan àti ẹni tó jẹ́ wípé wọ́n wá kọ ojú wọn sórùn alẹ́ lẹ́ẹ̀kan náà ẹni tó jí báyìí tó jẹ́ wípé ó kàn wò wípé kí ló kù fún òun ẹ máa tún wá rí àwọn tó jẹ́ wípé wọ́n ń ṣe alábàárù wọ́n máa pọ̀ sí bẹ́ẹ̀ náà làwọn tó ń jiyàn gbé bẹ́ẹ̀ làwọn oríṣiríṣi ikú ẹni tó jẹ́ pé ó yìí manage ó yìí ń wo ọmọ ẹ̀ tó jẹ́ pé òun ló yìí ń wo wípé okay kó má lọ join àwọn ayé àwọn ẹ̀yẹ àwọn whatever you know tó yìí ń rí tọ́rọ́kọ́bọ̀ fi support ẹ̀
ọmọ mi wà tó bá wo oye tóun máa gbà ní salary, oye tó máa fi wọ mọ́tò lọ síbẹ̀ for that a month kò ní ìdí láti lọ. bọ̀ àwọn ìyá kan wà ọ̀fẹ́ jẹ́ wọ́n ní ọwọ́ tó bá ro rẹ̀ ọ́ bóyá ojú tó bá ro rẹ̀ ní ro rẹ̀ ń sọ wò ẹ́ tí mo nǹkan tí mo fẹ́ sọ tó bá jókòó sílé nǹkan míì lè ṣẹlẹ̀ sí. àwọn ìyá yìí náà fẹ́ daṣọ àṣírí bo ọmọ yẹn 80% ò lọ́kọ ńlé single parent ni. now wọ́n tún wá ṣe irú eléyìí wọ́n wá ṣe fún wọn ó wá jẹ́ pé nǹkan tó gbalẹ̀ ní Nàìjíríà ń sìn left and right ni pẹ̀lú adúrú nǹkan tó ń sọ yìí owó tí ẹlòmíì tó ń gbà lóṣù kò ra bag of rice ṣe rí ìgbà yẹn tó gbé owó sókè everybody bẹ̀rẹ̀ sí ní pariwo dọ́là ti lọ o mo sọ fún yín pé politics wọ́n ṣàkàn fi gbogbo ìgbésí ayé wa ṣe politics wọn bọ̀ àwa kan mọ̀ àwa kan Ọlọ́run kò ṣe pé bóyá a mọ̀ nǹkan kan bọ̀ Ọlọ́run kàn fún wa ní ìwọ̀nba díẹ̀ nínú làákàyè náà ní kékeré àti sọ ojoojúmọ́ là ń sọ pé on forí wa ń play politics ni wọ́n gbé padà ó lọlẹ̀ ẹ wá wo iye tó jẹ́ àṣàtì ní ìsìn ó tún ti ń lọ almost 2,000 again. gbogbo ariwo yẹn wọ́n dẹ̀ mọ Nàìjíríà kán má pariwo ni Nàìjíríà ariwo ni wọ́n ti wọ pé táwọn bá ṣe nǹkan kan sí ẹnu wọn ti parẹ́ ẹnu wọn ti panu dé. ẹ wo ìyá tó jẹ́ pé òun ló ń sọ ẹ wá wo nǹkan tó wá ń ṣẹlẹ̀ now ká má wá rí àwọn tó jẹ́ wípé wọ́n máa wá dìde gẹ́gẹ́ bí àwọn eléyìí náà tó máa sọ lórí múmbàrí wọn tó máa sọ ní chọ́ọ̀chì wọn wípé ẹ̀yin ìjọba àwọn èèyàn tí àwọn ìjọ mi gan wọ́n ti fẹ́ ní ilé ayé lára because àwọn pastors àwọn àáfàá mi gan wọ́n mọ 100% nínú nǹkan tó ń ṣẹlẹ̀ ní àyíká wọn bọ̀ àwọn náà kàn máa sọ pé kí làwọn fẹ́ ṣe àwọn náà wojú Ọlọ́run náà ni ìgbà tó jẹ́ pé ẹ̀yin gan mọ̀ ìpẹ́ yìí lè máa gbé lọ fún pásítọ̀ ìlú òyìnbó ló jẹ́ pé pásítọ̀ máa fún ẹ torí pásítọ̀ máa gbà lọ́wọ́ ìjọba fún àwọn aláìní ẹni bọ̀ ní Nàìjíríà àwọn ìjọba ń fún pásítọ̀ láti fi dàgbàsókè tiwọn ni pásítọ̀ tún gbà lọ́wọ́ ọmọ ìjọ fún ìlọsíwájú ìṣerere ilé ayé ti ẹni ṣe rí pé kò ṣe ayé kan náà lájọ wà bẹ́ẹ̀ ni bọ̀ báìbù kan náà lájọ ń lò kùránì kan náà dẹ̀ lájọ ń lò náà ẹ jẹ́ ká sáré lọ gbọ́ nǹkan tán sọ ń bíbá. Our God will fight for us. Our God will fight for us. This is our land. This is our sweat. The mighty hand of God will fight for us. Amen. The mighty hand of God will fight for us. Amen. There are demolition everywhere. Sheriff, I voted for you. Sheriff. I voted for Sheriff. I voted for Sheriff. I'm disappointed. I am disappointed. Okowa don't do us this country, no. Okowa don't do us this country. Okowa there would they build this place. Okowa was on seats when we were building all these places. He did not do anything. Just 1 year on seats. Governor Sheriff, he destroyed people's houses. Now see all wickedness. When Okowa was on seats, they demolish our houses. So now we vote for Governor Sheriff. Plan work plan work fún ìnira àwọn èèyàn sọ nínú program kan tí mo ṣe lọ ìlú tó ní làákàyè tán níbẹ̀rù Ọlọ́run gẹ́gẹ́ bọ́n ṣe ń sọ gẹ́gẹ́ bọ́n ṣe ń sponsor àwọn èèyàn wípé ẹ lọ kí Ọlọ́run ní Jerusalem ẹ̀yin mùsùlùmí ẹ̀yin náà ẹ gbowó ẹ wá lọ kí Ọlọ́run ní Saudi Arabia kó wá jẹ́ báwọn because àwọn ìjọba yìí náà lọ sponsor wọn lọ wọ́n ṣàmọ́ ẹ pé Ọlọ́run náà fẹ́ lọ kí ń bẹ̀ kó wá jẹ́ pé bẹ́ẹ̀ náà ní bẹ̀rù Ọlọ́run ṣe wà because ibi tí bẹ̀rù Ọlọ́run bá fẹ́ wà kó tó di pé ṣe kí ni preparation tẹ nílẹ̀ sí wọn tọmọ ẹ bá fẹ́ lọ sí school ó kàn lè jí láàárọ̀ ọjọ́ kan kó sọ wípé òkè ọmọ kó kàn gbé lórí bed kó dẹ̀ gbé sínú mọ́tò kó lọ fíǹgẹ̀ sínú school wọn níwèé pé ṣó wà òkè ṣá báwo ló ṣe jẹ́ uniform dà ìwé ẹ̀dà báàgì dà ó kàn gbọ́mọ with pyjamas wọ́n máa ti mọ̀ pé no definitely something is wrong
gbọ́rọ̀ Nàìjíríà bóyá ìṣẹ̀lẹ̀ gangan ni definitely gbogbo àwọn tán pera wọn ládarí something is wrong with them wọn ò dẹ̀ jẹ́ listener wọn ò fẹ́ listen sí anybody irú ilé ayé ò wà lélẹ̀ àwọn pastors àtàwọn àáfà àwọn imam tó yẹ kó tún wá dìde nǹkan míì òun ló ń ran ó tiẹ̀ ti wá nǹkan ti wá ṣẹlẹ̀ ń sìn now kó tó di pé mo wá gbé nǹkan tó wá ṣẹlẹ̀ wá nǹkan ṣẹlẹ̀ o nǹkan ti ṣẹlẹ̀ yes nǹkan ńlá kò dẹ̀ ń ṣe nǹkan kékeré nǹkan ńlá ti ṣẹlẹ̀ pẹ̀lú Áfíríkà lọ́wọ́ báyìí but tí n bá gbede òun lẹ máa fi mọ̀ wípé ṣé lóòótọ́ yìí ni nǹkan ṣẹlẹ̀ ni tàbí lóòótọ́ yìí kọ́ ni nǹkan ṣẹlẹ̀ kó tó di wípé a tẹ̀síwájú mo kí gbogbo ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi ẹ̀gbọ́n àti àbúrò ipa kú bójú ọjọ́ ṣe rí ẹ jẹ́ ká lọ sí ìpolówó àwọn nǹkan wo la ní àwọn nǹkan tá à ń bára wa sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni ẹ mọ̀ wípé orí òtítọ́ òun lèmi máa ń dúró lé lórí orúkọ dẹ̀rẹ́ ó dáa kéèyàn tọ́jú orúkọ ẹ̀ mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá mi kan ó dàbí pé àwọn náà gbọ́ nǹkan tí mo sọ lórí program pẹ̀yìn tí ẹ bá ti ra láti tú ọ̀dọ̀ mi tẹ́ẹ̀dẹ̀ ti lò báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa náà àti Amẹ́ríkà làwọn ti pè mú ti rẹ́rìn mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ sísà wa kan náà bẹ́ẹ̀ náà oríṣiríṣi ló wà ní bíbá yìí gẹ́gẹ́ bá a ṣe sọ wípé àwọn afẹ́ni máfẹ́ ayọ̀ nínú àwọn akónilẹ́rù yìí àní máa fi gbogbo ẹnu máa sọ because àwọn ò ní interest fún wa wípé ká gbára wa sílẹ̀ wọ́n lè bá wa máa kó tiẹ̀ ń sìn wípé kinní kan ṣe kinní kan lójú ológbò lọ́nà fún ẹ̀bọ̀ tiwantiwa ni kò ní bàjẹ́ òdánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́ ọwọ́ mi fẹ́ lọ máa kákó ọwọ́ mi fẹ́ lọ máa gbọ̀n nǹkan kan bẹ́ẹ̀ yẹn àgbo yẹn òun lélẹ̀ bẹ́ẹ̀ náà lélẹ̀ èyí tó jẹ́ wípé ẹ ṣáà mọ òyìnbó àwa Yorùbá làwa ń bìbà èyí tó jẹ́ pé èèyàn lè fomi tì sọ́hùn òun lélẹ̀ ọ̀pá ẹ̀yìn ẹ̀jẹ̀ ríru kòkòrò inú ẹ̀jẹ̀ ikùn mi wá tóbi ni mo kàn wá fẹ́ jẹ́ kó ní flat tummy ikùn mi gan tiẹ̀ kàn ń wú ni mi ò mọ nǹkan tí máa lò mi ò rí ilé ìgbọ̀nsẹ̀ lọ dáadáa rí oríṣiríṣi ló wà níbí báyìí nǹkan tó wà níbí báyìí nǹkan bíi oríṣi bíi 6 ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà níbí báyìí tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ oríṣi ọ̀tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ náà ló ń ṣe bẹ́ẹ̀ náà làwọn eléyìí náà nìyẹn tó jẹ́ wípé a lè bù sínú tíì a lè bù sí a lè fomi gbóná a lè fi tì sọ́hùn nọ́mbà ọ̀hún ló wà ní ojú amóhùnmáwòrán tí ẹ̀ ń wò yìí S2 ultimate ẹ pè wọ́n so that àwọn máa lè bá yín sọ mo sọ fún yín pé àwọn eléyìí ò ń ṣe wípé ọwọ́ dọ́wọ́ direct àwọn tó ń mọ bó ṣe jẹ́ tó ń mọ ìbẹ̀rẹ̀ wọ́n mọ báwo ni foundation yẹn báwo ló ṣe jẹ́ àwọn ò dẹ̀ sí nínú pé ọkàn mọ ògbọ́n ṣàkàntà fún ẹ ọmọ kan béèrè àwọn questions báwo ló ṣe jẹ́ ìgbà ǹjẹ́ mọ̀ normal fún ẹni tó bá mọ nǹkan tó ń ṣe normal fún ẹni tó bá wà nínú line yẹn kó jẹ́ kódà gan tó bá lọ sí àwọn pharmacies kan ní Nàìjíríà yà wọ́n máa béèrè lọ́wọ́ ẹ pé can I help you báwo ni nǹkan yẹn báwo yes that means ẹni tó ń sọ̀rọ̀ yẹn ó mọ nǹkan tó ń sọ ó yàtọ̀ sí pé o kàn dé káńtà ó kàn ṣàtògùn fún ẹ ṣá ìwọ ló mọ̀ ìwọ ló mọ̀ bó ẹ jẹ́ wọ́n máa béèrè lọ́wọ́ ẹ ṣó tí ń lò tó bá ètò lò tẹ́lẹ̀ báwo lára ẹ ṣe rí pẹ̀lú ẹ ṣó wà allergy pẹ̀lú nǹkan kan ṣé kinní kan ok bóyá kò yọ eléyìí kúrò nínú ẹ ọ bóyá kò stop ẹ ná kò tún wá fi lo eléyìí ìyẹn ló máa fi mọ̀ pé yes eléyìí ó mọ nǹkan tó ń ṣe kò ń ṣe pé bóyá just owó lásán torí pé kí ni gbogbo wa fẹ́ padà sílé ìtúsílẹ̀ ọpọlọ ìtúsílẹ̀ ẹrú ìtúsílẹ̀ ọkàn ìtúsílẹ̀ wípé torí àwọn pípù yìí náà mọ̀ pé gbogbo ẹ̀ pátápátá la ní ó ládàmbà rẹ̀ ó wà ń bíbà yìí náà èmi ń nọ́bẹ̀ dáadáa mo ní káàdì wọn lọ́wọ́ mo ń bá yín sọ̀rọ̀ mo ní káàdì wọn mo máa ń gba email wọn mo máa ń gbà dáadáa kí ló fà á tá a fi máa ń lọ síbẹ̀ torí pé a mọ̀ wípé ewé àtegbò òun ló jẹ́ bí 80% mi ò mọ̀ bóyá bíbà ló wà bóyá ó dá bàgì mi wípé 80% òun nìkan tó wà ńbẹ̀ tó jẹ́ ewé àtegbò bàbá mi ìyá mi ẹ̀gbọ́n mi àtàbúrò mi wáì tí àgbé tiwa lárugẹ wáì tí àgbé tiwa lárugẹ má jẹ́ ká tijú oníkìní kan kò ní rà ńbẹ̀ gbogbo wa la ní ìjà àláfíà kò dẹ̀ tí wọ́n ń ṣàwà nìkan o mo fẹ́ Ọlọ́run búra fún yín bí mo yín sọ̀rọ̀ yìí mọ́ sí mi wọ́n ti nínú àgbo èyí tó ń lò ẹni tó ti ní stroke tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pé ó ti dìde tàbí ó ń struggle láti dìde in short
pé nọ́mbà àwọn tó bá ní anybody ní Nàìjíríà tó jẹ́ pé ó fèsì irú àwọn challenges yẹn àwa mọ kí ni ìbẹ̀rẹ̀ á mọ báwo làwọn ṣe tiwọn torí ẹ̀ ló ṣe lè gba ẹnu mẹ́wàá pé mo sọ́ngbà kan mo ní mo fọwọ́ sọ̀yà egungun kan mo fọwọ́ gbá ẹran ni mo fọwọ́ gbá wípé náà dánwò kó sì rí pé rere lolúwa ni náà nọ́mbà àwọn ló wà ń bẹ yẹn lè fi fọ́tò yẹn lè fi snap picture pẹ̀lú ẹ̀ so that ẹ lè pè wọ́n direct bóyá direct ni bóyá ní WhatsApp nọ́mbà méjèèjì ló wà ní orí WhatsApp kò yé yín so that ẹ lè bá wọn deal 1-to-1 láti lè béèrè àwọn questions kọ̀ọ̀kan tó bá tó wá lọ jẹ́ ìwọ ọkùnrin tó ń wo wípé oh my God ǹjẹ́ mo ti try oríṣiríṣi ni mo ti try o dán wò kó sì rí pé rere ni olúwa òun wà ní ètò wá gbẹ̀yìn ẹ̀bẹ̀ kò síbikíbi tí ẹ wà ó lágbàáyé o tí ò dẹnu ọ̀nà yín kàn sọ fún mi ṣé Japan ni South Korea South London South America South East South ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀ kó ibikíbi tẹ́ bá wà kẹ́kọ̀ọ́ fún wọn ní 5 working days 4 working days ó máa dé ẹnu ọ̀nà yín àti ibi tó wà nílùú òyìnbó bíbá iná òun ló ti ń sẹ tó bá tún jẹ́ Nàìjíríà náà ni ẹ gbàgbé bó ìṣẹ̀lẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run alágbò àgọ́ ara wa sẹ̀ àrùn onífiṣe ibùgbé abẹ́ Ọlọ́run tó láyé tó lọ́run láti irun orí wa títí dé ìkànnà àwa ní pípé ni ìkọkàn ní wá fi wálẹ̀ sáyé lọ nínú ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run àlékún àlàáfíà àlékún ìfọ̀kànbalẹ̀ òun ló máa jẹ́ fún èmi àti yín ẹ bá wa pín ètò yìí ẹ bá wa fi ṣe ọwọ́ sí àwọn tó jẹ́ pé ẹ rò pé bóyá wọ́n máa ní èdè lágbára lọ́wọ́ Ọlọ́run ojú òní tiwa ọ̀rọ̀ wa dayọ̀ God bless you náà ibo ní ká gbà wọlé ẹ jẹ́ ká kọ́kọ́ lọ síbi fàájì kan náà ẹ jẹ́ kí n gbé yín ẹ jẹ́ kémi náà lo ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ yín náà máa kó mọ́lẹ̀ o because wọ́n ní òòṣà tó lè gbé mi ṣe bí bó ṣe bá mi àwọn pípì gbogbo nǹkan ló fi rìn wá sí òwò gbogbo nǹkan àwọn tó yẹ kán dìde fún wa ibi tó yẹ ká ti bá àwọn alátìlẹyìn ọmọ wa lójú ń sìn ní gbogbo nǹkan tó wá ní ká máa ṣe gan gbogbo ẹ tí wá dojúrú ó ti dẹsẹ̀ rí bó ní máa gbà wọlé nínú ilé ṣó ti jó ní kí n gbà wọlé ní tàbí dìbò ìkan tiẹ̀ wà tó jẹ́ wípé ẹ̀kan máa wí pé oh my God ìgbà wo ló ṣẹlẹ̀ ìgbà wo ní Áfíríkà ìgbà wo la bára wa níbí báyìí torí owó kò dẹ́ ṣe torí owó nìkan torí ìjọba tó ó fọwọ́sowọ́pọ̀ mọ́ àwọn tó wá fẹ́ run gbogbo ilé ayé ọ̀tá wa pátápátá. ẹ máa ní kí la fẹ́ kọ́ nínú eléyìí kọ́lọ́hún kó ṣàánú fún wa torí wípé kí ni tá bá mọ nǹkan tó kàn nínú ìgbésẹ̀ because àwọn ẹlòmíì máa fi máa ṣe yẹ̀yẹ́ Eleha wáyé tó ṣe bẹ́ẹ̀ wáyé tó ṣe kinní kan ara ìjà lẹ́yìn wa arábí tóun náà ti gbà láti fi enjoy life ẹ̀ náà nìyẹn kò wọ ẹ̀sìn kò ṣe kinní kan ó dẹ̀ kó òun àti Ọlọ́run náà mo kàn ní ká gbé bẹ̀rẹ̀ wọlé ẹ wá wo ètò worst nínú nǹkan tá à ń sọ yìí. This video you are watching now is a video of a prophetess or a pastor in Ghana. This prophetess is feeding her members with what she called anointed Bebe. There is nothing we cannot see from these pastors of this generation. What is ṣẹ́rí pọ́bìnrin ni ní Áfíríkà nìyẹn o àwọn tó wá gbé nǹkan wá fún wa wọ́n ti rí pé yes definitely surely certainly nǹkan tí ń ràn pẹ̀lú àwọn Áfíríkà àwa tó jẹ́ pé dàbí pé kán wá sọ pé Yorùbá àwa ọmọ aládé ọmọ ń pè ọmọlúwàbí yes Yorùbá nìkan kọ́ lọ ọmọlúwàbí àwa Áfíríkà
a ní kinní yẹn ní ara wípé ọmọlúwàbí Ọlọ́run ló dá wa bẹ́ẹ̀ èèyàn kọ́ a mọ̀ ipá alẹ́ ọ̀nà ọ̀bọ bẹ́ẹ̀ náà la máa rí ẹ mọ̀ ipá àwọn kan wà tó jẹ́ pé nínú ọ̀rọ̀ wọn ẹ máa ti mọ̀ ipá ilé yìí ẹ ọ̀nà ṣá máa lọ bà tó bá lọ bà wàá ó máa ṣó ẹ ọ̀nà yẹn fún ẹ bẹ́ẹ̀ náà ló ṣe bọ̀ gbogbo wa sọmọlúwàbí mọ́ 90% ẹ ọ̀nà ló wà àwọn tó wájú ọmọlúwàbí yẹn kékeré wọn á ti dá kékeré tó bá máa di bóyá another 50 years gan bóyá everybody gan kó máa tún á dẹ ọ̀nà ni ẹ̀wọ̀ ẹni tó sọ pé òun pásítọ̀ ó ń gbàdúrà fún ọkùnrin o obìnrin kọ́ ọkùnrin ẹ wá gbé nǹkan àyà òun sí àyà kóun fi fún yín títú sílẹ̀ ó wá jẹ́ lójú gbogbo àwọn ẹ jẹ́ ká wò ó síwájú díẹ̀. Really going on? Ó ń ṣe prayer fún yẹn ó ń gbé ọyàn How can you be doing this? Feeding your members. Yeah. You said it is called that your bobby is called holy bobby, so that anybody that suck it will get deliverance. How did we get here? How did we get to this point in Africa? Even the white people that brought the religion to us, they can. Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi mo fi búra mi ò gbọ́ statement yìí mo ti wò bọ̀ mi ò wo délẹ̀ tán báyìí ẹ gbọ́ statement ẹni tó ń sọ̀rọ̀ ní underground sọ ẹ jẹ́ kí n gbé sí ẹ gbọ́ nǹkan tí lady yẹn sọ nǹkan tí mo sọ yìí gangan ló sọ àwọn tó gbé nǹkan yẹn wá tó bá wá ń rí gan máa rí pé àwọn nǹkan kan wà torí mo ti ṣe dáadáa rí tí kò máa fi wọn àwọn colleagues ẹ tẹ bá jọ wà bóyá ẹ wà ní break tàbí ẹ wà ní ọ́fíìsì ẹjọ ń rojọ́ wá fi hàn wọn wípé ọkàn iṣẹ́ tó fi ń wò ó ń wo bí ìgbà tó jẹ́ pé èmi gan nǹkan kan ń ṣe mí àwọn ibi tí mò ń sọ gan àgbádùn because ọkàn máa wò wípé how manage báwo lè ṣe bára yín báyìí kí ló rí lè ń ṣẹlẹ̀ ṣe ẹ̀jẹ̀ wà òkè ṣá ìwọ́dẹ ló máa kàn máa fẹ́rí máa sọ pé no there's nothing everything is fine everything is okay wọ́n ti rí yín gẹ́gẹ́ pé ẹ gbádùn ṣá now ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí lady yẹn sọ mo ní interest gan fún nǹkan tí lady yẹn sọ ẹ jẹ́ ká gbọ́. How did we get here? How did we get to this point in Africa? Even the white people that brought the religion to us, they cannot do this kind of a thing. This is what you see only in Africa. Guys, be careful the kind of church you go to. Honestly, a lot of things are really going on. How can you do this? You said this is holy bobby. Men are sucking from your bobby. You told them that it is deliverance. This is not acceptable. We are not doing this to discourage people, but this will make you understand the kind of church you are going to. Honestly, when you see this kind of a thing in a church, please run. Ìdààmú kéré ó tóbi kò ní jẹ́ tèmi àti yín kẹ́ lè rí wípé oh my god mo kí gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sí ọ̀rọ̀ charity wa ẹran foundation wa àrọ́mọdọ́mọ wa ní gbégbá bára ní agbára lọ́wọ́ Ọlọ́run ojú òní tiwa ọ̀rọ̀ wa ayọ̀ ìdùnnú ìgbéga òun ló máa jẹ́ ní gbogbo ìgbà mo kí yín lẹ́ẹ̀kan sí bí ẹ ṣe ń kí mi pé mo kó ètò èmi náà kí yín pé àpò ògbójú ọjọ́ ṣeré ibi tí Áfíríkà ibi tí a bára wa lélẹ̀ àwọn pásítọ̀ nìkan kan ló ṣe wá o wọ́n pawọ́ pọ̀ láti mu ẹ̀jẹ̀ pẹ̀lú àwọn pásítọ̀ àtàwọn ìmáàmù àti gbogbo àwọn tó pera wọn léèyàn lọ including àwọn babaláriwo because àwọn babaláriwo gan àwọn ló wà lẹ́yìn àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn pípò yìí gbogbo agbára tán ní tó ń rí láti fi fèsì Fúlàní ó ń rí agbára yẹn láti lọ fi tẹ́ inú gbogbo ibi tán láwọn fi ń pe orúkọ Ọlọ́run títí wọn tó dẹ̀ jẹ́ wípé wọ́n fi ní gbogbo àwọn èèyàn ní ara ni eku òkè bí eku ẹyẹ òkè bí ẹyẹ ọmọ èèyàn fọhùn bí ènìyàn kí wá ní nǹkan yẹn gangan wọn lórí ìṣà tí ò gbè mí ṣe mí bó ṣe bá mi
ẹ jẹ́ ká lọ wo àwọn ilé pẹ̀lú gbogbo ìgbà tó ń ṣe ìyípadà wo street èèyàn mélòó ló yí padà láti ìgbà tán ti bí ìyá ẹlòmíì street tó ń lò yẹn ọ̀dà bí mo yẹn ń sọ yìí wọ́n dẹ̀ ní church wọn ní mọ́ṣáláṣí mẹ́. Wọ́n máa wò wípé wọ́n pọ̀ báwo la ṣe bára wa. Báwo la ṣe bára wa ní ìjà tẹ́lẹ̀ yìí? Kí ni ká pe léyìí? Kí orúkọ wo la lè fún? Orúkọ wo la lè fún? Ẹ jẹ́ ká wòye tó bá ọba Sólómọ́nì tó ń bá fínra yìí. Ẹ jẹ́ ká wòye tó ń bá ọba Sólómọ́nì. Ẹ̀kọ́ àṣẹ gan ò lè ṣiṣẹ́ lára tàwa yìí. Ok. Ẹ fẹ́ kí ojú òsì yín kan kó fọ́ àbí? Anyone ní méjèèjì báyìí jẹ́ ọ̀tún ìbáyìí òsì kí kan sáà fọ́ láàrin ìṣẹ́jú yìí. Ìṣẹ́jú márùn-ún sígbà táwa yìí. Ok. Bàbá ní orúkọ Jésù. Àmín. Ayérayé inú àwọn ọ̀run, ọba àwọn ọba. Ìjìnlẹ̀. Ọba tí ó wà kí ayé tó wà. Torí wípé àwọn èèyàn mi kò ní ìmọ̀, wọ́n ń ṣègbé nítorí pé wọn ò ní ìmọ̀. Bàbá mi àti Ọlọ́run mi, mo fẹ́ kí o jẹ́wọ́ ara rẹ ní wákàtí àti àkókò tí a wà yìí. Lọ́wọ́ níbi tí ọba Sólómọ́nì wà. Báyìí, mo fẹ́ kó o kọjá lọ sínú ojú ọ̀tún òsì bàbá Sólómọ́nì. Kó o sì gba ojú òsì ọba Sólómọ́nì lọ́wọ́ báyìí. Kí ọba Sólómọ́nì bá lè mọ̀ wípé ìwọ Ọlọ́run alààyè wà síbẹ̀, kò yí padà. Tó bá jẹ́ pé lóòótọ́ ìwọ Ọlọ́run alààyè, mo fẹ́ kó o gba ojú ọba Sólómọ́nì báyìí níbi tí ọba Sólómọ́nì wà. Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀. Jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Torí pé èmi gbẹ́kẹ̀lé ìwọ Ọlọ́run alààyè. O kì í ṣe Ọlọ́run òkú. Mo fẹ́ kó o kọjá lọ síbi tí ọba Sólómọ́nì wà lọ́wọ́ báyìí. Kó o sì gba ojú òsì ọba Sólómọ́nì. Kó bá lè mọ̀ wípé ìwọ Ọlọ́run alààyè wà síbẹ̀, ò yípo padà. Tó bá jẹ́ pé lóòótọ́ ni ìwọ ọmọ Ọlọ́run alààyè wà. Ká tí ó rí ìṣẹ́jú kan sí ìṣẹ́jú kejì, torí pé àṣẹ wà níbi tí àṣẹ wà. Lọ́wọ́ ojú òsì ọba Sólómọ́nì kò relé ní wákàtí àti àkókò yìí. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Àmín Jésù. Ìṣẹ́jú márùn-ún ni àwọn áńgẹ́lì yẹn máa tún ṣiṣẹ́. Ìṣẹ́jú mélòó? Ó lè ṣẹlẹ̀ any moment from now. Ó dàbí ìṣẹ́jú mélòó ní ká fún wọn. Any moment from now. Ó dà ẹsẹ̀ ní sùúrù. Bọ́mọ̀ pé ojú òsì yín kò sí ní bó ṣe yẹ kó wà mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ti ń experience àwọn 1 or 2 things nínú ojú yẹn. Ẹ̀yin ẹ má wọ́ọ̀rì, iṣẹ́ mọ̀ pé gbogbo ayé ló rójú mi gbàtẹ́ bẹ̀rẹ̀ àdúrà. So ẹ jáde ní sùúrù, ẹ jẹ́ kán parí iṣẹ́ wọn. Ok. Ẹ jẹ́ káwọn áńgẹ́lì yẹn parí iṣẹ́ wọn. Now ṣe rí pé àwọn èèyàn sick. Gbogbo irọ́ tó ń pa àwọn lajú afọ́jú, àwọn ojú òkú dìde tó dẹ̀ jẹ́ wípé gbogbo ẹ̀ wá wò ó ní ojú èèyàn fẹ́ fọ́. O ò lọ ṣe agbára kó lọ dán o lọ hospital kí fídíò kó máa gbé ẹ báyìí wípé ẹ wo àwọn èèyàn máa fún ẹ lẹ́bùn lọ. Ó wá ní òun gbàdúrà kójú èèyàn kó lè fọ́. Now ẹ jẹ́ ká tẹ̀síwájú. Báwo lẹ ṣe rí lọ́dọ̀ títí? Báwo ni kọ́mẹ̀ntì? Mo mọ̀ ipá ẹlòmíì máa ṣépè fún wọn ní pé àwọn bíbù yìí ò gbàdé, ibo ló fẹ́ kó wọn lọ. Báwo lọ ìsọlé ayé dà, ibo lọ sọlé ayé, ibo ni àwọn ìjọba àti gbogbo àwọn tó ń gbé kínní tó ń gbélé wa lórí, ibo lọ àpapọ̀ ẹ. It is a pastor's wife causing their members that it will never be well with them. They're gonna suffer forever for refusing to give her
big amount of money during her birthday. It shock you? When we tell you that church is a business here in Africa, you don't believe it. If you remove tithe and offering from African churches, 99.999 of African churches, they will close permanently forever. Listen to this lady. Even my birthday, some of you refuse to contribute. May God punish you. Because you are wicked. Unless you don't have. So I stand here, I preach. Some of you come to my office, you disturb me with prayers and everything. Give money for us to celebrate Pastor Cecilia. It's not like I'm coming to give the money. It's for the food that you are coming to eat yourself. Some of you gave nothing and you ate like a pig and can't take away. I will say, if you are angry, change. Because if it was you and they come to me, I will give freely. Because you are a member and so I will look after you. But when it comes to your pastors, you don't want to know because you are selfish. You are only thinking about yourself. That is the wisdom of the world. Somebody that has the wisdom of God will be there for one another. When you don't have, I give you. When I know that you are struggling, I give you the little that I have. Because that's sure that I'm a kingdom citizen. Because ìyàwó pásítọ̀ ló fara ya báyìí ó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó yìí náà ó ń ṣẹlẹ̀ ní ìlú òyìnbó yìí tó jẹ́ wípé àwọn pastors kan wà nílùú òyìnbó yìí tí mo mọ̀ ìṣọ̀tẹ̀ tó ń sọ fún mi mo fọlọ́run búra ó ń bẹ̀ mí ni ẹ jọ̀ọ́ torí ọlọ́run ẹ jọ̀ọ́ torí ọmọ program tèmi máa ń ṣe ẹ jọ̀ọ́ torí ọlọ́run tẹ́ bá sọ wọ́n ti mọ ibi tó ti wọ́n ti mọ bí ó ti wá ẹ jọ̀ọ́ torí ọlọ́run nǹkan tí àwọn lọ́wọ́lọ́wọ́ bí mo yín bá yín sọ̀rọ̀ yìí tó ń tún fi ara níbi kan ẹlòmíín wà nílé ó kàn wípé òkè wọ́n fi bẹ̀yẹn ló ń ṣe wípé òkè èèyàn kún wá kí mi lé ibi ìpàdé ibi ẹgbẹ́ ká lè fijọ múra inú ara wa dùn ẹ̀yin lè máa wá dá owó tọmọ pásítọ̀ máa fi ṣèyàwó ẹ̀yin lè máa dá owó tí ìyàwó pásítọ̀ jẹ́ ń gbé bẹ̀yẹn mi torí tí n bá sọ why tó jẹ́ wípé a nira wa lára ní nàìjíríà tó dé lóyìnbó náà ti same day eléyìí tó ń ṣe èpè fún àwọn ọmọ ọjọ́ ọlọ́pàá èwo ń tèpè eléyìí ga ẹ gbà wá o àwọn ọmọ ọjọ́ bóyá lòmíì gan ò jẹun alẹ́ àná sùn ẹlòmíì gan ò tí ì sanwó skul ọmọ ẹ ọlọ́pàá èwo ń tèpè pásítọ̀ èwo ń tèpè ẹ gbà wá àwọn ìjọba wà ń bẹ tó yẹ kẹ́ ẹ máa bẹ́ ìpè fún ìyẹn lẹ máa mọ̀ pé àwọn pípù yìí tójú bá ká wọn mọ́ àwọn gan rẹ́dì láti fi ọmọ ọ̀jọ̀gbọ́n ṣògùn owó kọ́lọ́run kò ṣe dáadáa fún wa mo kẹ́yìn ìyá mi mo kẹ́yìn bàbá mi mo kẹ́gbọ́n mo kí àbúrò mo kí wá ipa bójú ọjọ́ ṣe rí mo tẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa pín ètò àná àtẹ̀yin tẹ́ máa ń pín ètò tẹ́ máa ń fi ránṣẹ́ sí mi pé kí n wò ṣẹ́yìn náà ń pín tèmi náà sọ́dọ̀ àwọn ẹlòmíín náà ẹ máa rántí láti pín so that àwa máa kọ́ ẹ̀kọ́ nínú ẹ̀kọ́ ni nọ́mbà àwọn dókítà S2 Ultimate àwọn ló wà níwájú amóhùnmáwòrán yẹn ẹ lè pè wọ́n ní anytime any day ní kẹ́ ẹ pè wọ́n àlàáfíà tí yín òun ló jẹ mí lógún bẹ́ẹ̀ náà dẹ̀ àlàáfíà tèmi náà ló jẹ yín náà lógún náà nìyẹn ẹ má gbàgbé àwọn ẹbí bó bá tiẹ̀ jẹ́ pé ẹbí kọ́ àwọn ìyá àti bàbá tá fi sílẹ̀ ńlé àtàwọn olólùfẹ́ wa kọ̀ọ̀kan tó jẹ́ wípé ọ̀hún tiẹ̀ lágbára láti lè ra nǹkan 2,000 naira gan ẹ má jẹ́ ká gbàgbé wọn oye tó máa fi jẹ́ pé àǹtí mi mo fẹ́ raṣọ ẹsẹ̀ dẹ̀ ń dùn mí ẹsẹ̀ ń ṣe kinní kan má wọrí èmi á bá ẹ ọ̀dà cream kan tó jẹ́ pé tó bá fi pa ẹsẹ̀ ibi tó ló ń dùn ẹ̀yẹn báyìí á jẹ́ bí idán ni lágbára lọ́wọ́ ọlọ́run ẹ̀yin ni màá máa rí èmi náà lẹ máa rí lágbára lọ́wọ́ ọlọ́run ní fira wa ṣe àwátì afẹ́fẹ́ burúkú kò ní fẹ́ lù wá lágbára ní ọwọ́ ọlọ́run mo kí gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa dá sí ètò wa gbogbo ẹ̀yin tí wọ́n fi kọ́mẹ̀ntì sílẹ̀ tí wọ́n bá wa pín tí wọ́n bá wa like God bless you ẹ jẹ́ kí n gbé nọ́mbà mi wá fún ẹ̀yin tẹ́ bá ní ìdí WhatsApp olè bóyá ẹ fẹ́ fi fídíò short video ránṣẹ́ sí mi ní pé ká sọ̀rọ̀ lórí ẹ̀ ní àgbájọwọ́ òun la fi ń sọ̀yà kò ní bàjẹ́ fún wa kò ní fẹ́ bàjẹ́ ire lójú owó ire ayọ̀ ìdùnnú ìgbéga òun ló máa jẹ́ ti tèmi àti yín gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa dá sí charity wa tẹ́sí ń ronú pé báyìí lò ní náà òun bá jẹ́ 1,000 naira àkáǹtì nàìjíríà ló wà ń bẹ̀ nàìjíríà account number òun ló wà ń bẹ̀ yìí ẹ bá wa gbọ́n ọwọ́ sí anything tẹ́ bá ní ẹni tó bá ní nípa tàbí ẹni tó bá lè ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́ni kejì ẹ
lágbára lọ́wọ́ Ọlọ́run á wo ọlẹ́ni àwọn tí a mọ̀ rí tán jẹ nínú ìlágùn wa ọ̀rọ̀ wa ò ní dojúrú èyí tó dáa kò ní bàjẹ́ lágbára ní ọwọ́ Ọlọ́run. God bless you one love. Zabi Life Saver Foundation àánú lolúwa fi rán wa la fi ń sọpẹ́ fọ́lọ́run àwọn ẹ̀dá tó ń jẹ́ aníparere láyé àwọn èèyàn tá a sì ti ń sọpẹ́ pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì lóòótọ́ ẹ̀yin gan lè jìká tí ò jẹ́ kó rí ó jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé ká mú lára bíntín tọ́lọ́run fún wa tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn ẹ̀yà èdè àti àwọ̀ṣe rárá sẹ́ẹ̀rí bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabi Life Saver Foundation táwọn fúnni níṣẹ́ gbalẹ̀ fúnni lóúnjẹ tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ lọ́pọ̀ ìmọ̀ye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́ táwọn olóyìnbó ń pè ní correctional center lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn àánú àṣẹ wá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa ń bá pàdé lọ́hùn àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́ tó ti lọ síwájú sí i ló já mọ̀ lógun fún gbogbo ẹ̀yin eléyìí ojú àánú jákèjádò àgbáyé wọ́n ràn wá àti jẹ́ kí ètò ìtúbọ̀ tẹ̀ síwájú sí i ẹ jájọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá ní sọwọ́ sí ọ́fíìsì wa nílé number 6 Bremer Street Sabo Ṣàgámù Ògùn State tó bá sowó ni ẹ fi sínú àsùnwọ̀n Zabi Life Saver Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé account number 579-868-6013 FCMB fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234-812-575-4492 tàbí kẹ́ pè +234-708-434-5696 bákan náà ní ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ pè Dr. Zabi gan lórí WhatsApp nọ́mbà wọn +447-440-715-542 ní Zabi Life Saver Foundation àánú ló jẹ wá lógún. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabi's Talk Show.